Oh yes, Mr. Oluwaro Timi Damilola, the CEO Coach Money Motor Sales and Services. Lelodun, hallelujah. Baba Eshe, awati mo pewa, ni tori alaja ibi onio, we glorify your name. Bẹ́ẹ̀ni adagbogbo ọpẹ́ àti ìyìn padà sọ́dọ̀ ọlọ́run ọ̀gá ògo ọba tó ti wà káyé tó wà ó wà nígbà tí ayé ń bẹ yóò tún máa wà títí láé àrúgbó ọjọ́ ọlọ́run ìgbani adàgbà má tẹ̀pá òun ló ṣẹ̀dá ọlọ́jọ́ ìbí tòní ó dáàbò bò tẹ̀bi tara ó tún wá mú kó wà láyé wà láàyè láti sẹlibrétì ayẹyẹ ọjọ́ ìbí tọdún yìí bá a ṣe ń bá ọlọ́jọ́ ìbí dúpẹ́ bẹ́ẹ̀ là ń kí wọn kú ayẹyẹ orí kádún Mr. Oluwaro Timi Damilola aláṣẹ àtolùdarí ilé iṣẹ́ Kosmani Motor Sales and Services èyí tó wà ní Sasa Road àkówọ́jọ àlímọ̀ṣọ́ local government nípínlẹ̀ Èkó we say happy birthday to you sir long life and prosperity. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ ó lé lọ́dún kan nínú ayọ̀ òkú àjọyọ̀ ọjọ́ ayọ̀ bó ṣe lé lọ́dún nínú ayọ̀ wọ́n ní fìbànújẹ́ dípò ayọ̀ fún ẹ. Ẹ o ara pápá ńlá bẹ́tù ibi gìjàgìjà ńlá bẹ́kùn òjòjò ní sowó kó má lè nọ́jà kòkòkò làrọ̀ ta le ìgbà ọdún tẹ bá lò lókè ìpẹ́ ọdún kan ló máa jẹ́ o àmì lorúkọ Jésù. Ẹ̀hẹ́ ní báyìí ọlọ́jọ́ ibi oríkì ló kú o mo ṣe tán mo fẹ́ kì í délédélé ṣe bẹ́yìn lè kìtìkété ọmọ ọwọ́ ọmọ ẹkùnrin yìí ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ òkè lábọ́ bágùn wọ̀ lọ ayé pé ta lẹni tí yóò bọ̀ bá dé ojú ògún ìdí ọyẹ́ dùn márokún ìdí ọyẹ́ dùn márosà bàrí ọ̀la nìyí ẹ̀yin lọmọ oníyẹ̀ òyí ọmọ aṣọyẹ kó tó ṣooru ọmọ aṣàpátadowó nìyí ẹ̀yin lọmọ aṣòkúta dọ̀rọ̀ ó tún yá lòǹdó tí ṣe lè yá tó bí yín lọ́mọ ẹ̀yin lòǹdó ẹ̀gín ìrè ní mògùn ọmọ ajaja torítorí jaja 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 ondo bẹ́ẹ̀ lẹ́yìn òní jaja mọ́ ọ̀jaja la ó máa pè yín bó bá dọ̀la ni bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ adọ́kọ níbi owó gbé ń so ọmọ adọ́kọ lójú àgbàrá kí yẹn rìn ó má gbọ̀n sí ọmọ awúkọ gbìnrin bí erin fan ọmọ agùnfẹ̀ gìrì bí òjòkù ni rè ìrè ní mògùn ni yín ará àlágbẹ̀dẹ. Mr. Oluwaro Timi Damilola the CEO Kosmani Motor Sales and Services èyí tó wà ní Sasa Road àkówọ́jọ àlímọ̀ṣọ́ local government Lagos State many happy returns of the day sir hip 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 ure bẹ́ẹ̀ bá ń gbọ́ mi sà olólùfẹ́ yín ẹni bí ọkàn yín ìyàwó yín Mrs. Eniola Kosemani ló ń kí yín fún tọjọ́ ìbí.